látòrò. Èmi lélẹ̀ báyìí tóun dàbí ilé ajá gbọ́ndé wa. Kí èmi lóde táwọn ọmọ yìí máa ń ṣe báyìí. Tó bá yá nísìnyí wọ́n ní ìyá àwọn kan dé o. Ó dáa kò burú. Ẹlẹ́yà wa o. Bọ́ọ̀ ni olówó ẹrú. Èmi ló wá kí ọ tó wá pẹ́ látòrò. Ẹ má bínú, mo lọ kọ́ àwọn ẹrú lórí òdì kejì náà ni. Ẹ tún kọ́ ẹrú dé. Bẹ́ẹ̀ni. Mo nílò ẹrú mẹ́rin géńdé ọlọ́run. Láyé dàbí kí náà tètè ọ́, ọmọ mi jẹ́ ọkọ̀ pọ̀ mẹ́kú, ẹ̀ẹ́dẹ́gbọ́lọ́wọ́ ẹ̀wọ́ àbí kí ló gbọ́. Padà àdájọ́ síbí yìí, ká lọ bá mi sọ fáwọn àgbèrè tó kù ẹ̀, ká dá ọmọ mi padà láàrin ìṣẹ́jú àyà. Kó bá mi kọ́ ọmọ mi wá nísìnyí. Ọmọ ìná kọ́ ọmọ òun mẹ́rù rádaràda ẹ̀gbin gun. Owó akẹ́sẹ̀ lẹ́sẹ̀ wá bẹ́mi ìyálòdè nílé kọ́kọ́ ọmọ rẹ mẹ́rù. Bọ́ bá wá kọ́ ọmọ rẹ mẹ́rù sàn tí kò wọ̀ mẹ́rù. Abẹ́ àgbà mi ni. Ó wá já wọlé bí ẹran. Ìwọ ìrànràn kí ìrànràn rárá tó jẹ́ fáwọn bàbá ńlá rẹ̀ gan. Ẹ̀rú ló wá ṣe níyà yìí. Kí ló kò tẹ̀ tí kò lẹ́rú. Oya, nízó.